Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lánàá. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí jẹ mí lógún púpọ̀. Kí ló fà á? Òun ni wípé ní 2015, nígbàtí our President Muhammadu Buhari, nígbà tó emerge as the president of this country, lórí program Abundance of Good, mo devote about 2 weeks tí mo fi congratulate ẹ. Mo dẹ̀ sọ àwọn nǹkan tí Nigeria expect láti ọ̀dọ̀ ẹ̀. We are very happy wípé òun a disciplinarian. Mo pè ní àfáà, mo pè ní kàlífà, àfáà dẹni. Mo fi ọ̀rọ̀ ẹ̀ wé ohun tó ṣẹlẹ̀ nígbàtí Ọlọ́run tó gbé òjíṣẹ́ ńlá Muhammad dé pé kó wá tún ayé ṣe. Ọ̀rọ̀ Nàìjíríà nígbàtí Buhari tó yọ, ó dàbí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nílé ayé kí Ànábì tó dé. Ànábì ò bẹ̀rù ẹ̀dá kankan, Ọlọ́run nìkan ló bẹ̀rù. Mo dẹ̀ wá nígbàgbọ́ pé Buhari ò ní bẹ̀rù ẹ̀dá kankan torí pé ó ti achieve gbogbo ohun tẹ́dà ń achieve láyé. Ó ti ṣe head of state, ó ti dé òkè pátápátá bí sójà tí ó choose gẹ́gẹ́ bí ọmọdé. Gbogbo ayé ló wá ń fẹ́ràn ẹ̀, gbogbo ayé ló ń congratulate ẹ̀, gbogbo ìlú ayé ní wọ́n fún ní honor. Kí lèèyàn tún wá láyé? Ìyẹn ni mo fi rí pé tí mi ò bá sọ̀rọ̀, tí program yìí bá fi tán, èmi náà pẹ̀lú kan náà àwọn alábòsí. Buhari tí mo bá sọ̀rọ̀ ó yàtọ̀ sí Buhari ìsìn. Buhari tó fẹ́ máa gòkè agbára ni, ó yàtọ̀ sí Buhari tó wà nù agbára. Ó possible kó má gbọ́ ohun tá à ń sọ. Ó dẹ̀ possible pé àwọn tí wọ́n gbọ́ wọ́n lè má ṣòdodo fún. Ẹ má ṣe bẹ́ẹ̀. Gbogbo alájọ nílùú yìí, àwa ti dàgbà, few miles ló kù tá àwa fẹ́ travel. Even pẹ̀lú bóun náà ṣe kọjá 70, at least àwa yìí fi kan bí ọdún 12 àì máa fi jù lọ lọ́jọ́ orí. Ìyẹn náà kì í ṣe kékeré. Àwa ò dẹ̀ wá nǹkan kan láti ọ̀dọ̀ ẹ̀. Àwáṣẹ́, àfẹ́kù fún ọmọ wa níṣẹ́, àfẹ́kù ṣe anything, but an interest pé kórílẹ̀-èdè wa kò dára. Ó fẹ́ kọrin kan tó mi ìfẹ́ ká gbígbé oró. Ohun tó bá wa yìí, igi oró táwọn bàbá ńlá wa gbìn, òun là ń jẹ̀yà ẹ̀yí o. Jẹ́ ń gbọ́. Mo sọ ọ̀rọ̀ kan nínú ìwé ọwọ́ mi. Al-Qur'ani, ó sọ̀rọ̀ nípa forgiveness. And that aspect, mo fẹ́ kí ẹ̀yin Christian tẹ̀ listen, èyí tó bá jínú yín, èyí tó bá gbọ́ kó sọ bẹ́ẹ̀ tí ó gbọ́. Ṣé ní forgiveness and love? Bí wọ́n ṣe preach ẹ̀ nínú Bíbélì náà preach ẹ̀ nínú Quran. But forgiveness nígbà míì a máa ń rò bóyá ká punish ni àbí ká forgive. Tá bá rí pé ká forgive, ó máa encourage oníṣẹ́ ibi láti increase iṣẹ́ ibi ẹ̀ punish ẹ̀. Tá bá rí pé punishment ó máa jẹ́ kó fi iṣẹ́ ibi sílẹ̀ ẹ̀ punish ẹ̀. But ẹ bá tún wá rí pé forgiveness ó máa jẹ́ kó ronú pìwàdà láti má ṣe iṣẹ́ ibi. Tẹ́ bá rí pé forgiveness ó lè jẹ́ kí àwọn ènìyàn tó rí pé forgive káwọn náà má ṣe iṣẹ́ ibi mọ́ pé àwọn máa wá ṣe dáadáa torí pé àwọn ọmọ kan máa forgive. Níbẹ̀ yẹn forgiveness ṣe dá. Ẹ jẹ́ bá mi ṣí Quran chapter 42 verse 40 to 43 ní kíákíá torí mi ò rántí sọ fún yín tẹ́lẹ̀. Bismillah. And the recompense of evil. The recompense of evil is punishment. Like is punishment. Ẹ̀tọ́ tí ó tọ́ fún ẹni bá ṣe bàjẹ́ ká dá sẹ̀ríà fún. But whoever forgives. Sẹ̀ríà tó commensurate mọ́ wà ìbàjẹ́ tó hù ní ká dá fún. But whoever forgives and amends. Ẹnikẹ́ni tó bá forgive, tẹ́ pé lórí forgiveness tí wọ́n fún yẹn, ó wá amend kò hùwà bàjẹ́ yẹn mọ́. His reward is with Allah,
His reward is with Allah. Ẹ̀san ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn lè blame ẹ̀. Adúrú nǹkan tó ń ṣe fún ẹ, ó dẹ̀ forgive. Ọ̀dọ̀ Ọlọ́run ní reward ẹ wà. Surely, he loves not the wrongdoers. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ẹni tó bá ń ṣèbàjẹ́ ẹ lọ síwájú. And whoever defends himself after he's been oppressed, Ẹ̀yin èèyàn mi, ẹnikẹ́ni tí wọ́n bá ṣẹ̀, ẹnikẹ́ni tó bá lọ gbé ogun jà láì mọ̀dí, tó bá defend ara ẹ̀, this it is against whom there is no way of blame. a gbọ́dọ̀ blame ẹ̀. Ṣé ń gbọ́ àfà? Ẹnikẹ́ni tó bá gbé ogun jà, kọ̀nà kó ṣàwọlé, tó wá jáde tó defend ara ẹ̀. In the process tẹ́mi ẹ bá kú, tẹ́mi ẹ bá lọ sí, wàláhì Ọlọ́run ló máa lọ sí àlùjánnà. But tẹ́mi ẹ wá lọ sí, ó pa oúnjẹ òun àbópéyàn méjì ní àtàrí wípé wọ́n gbé ogun wá jà. Ọlọ́run ní a gbọ́dọ̀ blame ẹ̀. Ó yá. The way of blame is only against those who oppress men. Ẹni tá a máa blame òun ni oppressor. Ẹni tó lọ ń deliberately tó lọ ń oppress èèyàn. And revolt in the heart unjustly. Tó wá ń revolt, tó ń dógun lẹ̀, tó ń dá rúkèrúdò lẹ̀, tó ń dá ìjayà sí lẹ̀. For such there is a painful Irú àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run níyà eléro àti ẹlẹ́ta ó máa bá wọn. And whoever is patient Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ṣe sùúrù and forgives, tó dẹ̀ mú ojú kúrò. that surely is an affair of great resolution. Ẹ̀ráyè. Ẹ̀yin jọmọ́ mi tẹ́ ń wò mí. Ẹ jẹ́ n kọrin kan. Mo ní ẹni gígé oró, èso oró ló máa ká. Ẹni gbígi oró, èso oró ló máa ká. Ẹni gbígi ká, ọmọ ẹ̀ á jẹ níbẹ̀. Ire kì í parẹ́ o, ìkà kì í parun. Ire kì í parẹ́, ìkà kì í parun. Ẹni bá dá, gbogbo ẹni bá dá lẹ̀ á balẹ̀ lọ. Ohun ẹ̀dá bá gbìn lómi àká, a kì í gbà ló bọ́ ọ̀sà káfí kálá. Orin tí mo kọ ńgbà tí Ọbíọ́lá kú nìyẹn, bọ̀tà rìlíìsì ẹ̀ ó pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí. Gbogbo wàhálà tó dé bá wa, à ń fá ìgbẹ́ tí àwọn baba ńlá wa ti yà sílẹ̀. Tẹ́ bá rántí ní òkè ọya wa ìkan náà ni àwọn matasin. Kí ló fa matasin? Tí àìmọye ẹ̀mí tó run. Tẹ́ bá rántí lórí ilẹ̀ ìwà yìí náà ni war between Nigeria and Biafra. Tí millions of people tó perish. Kí ló fà? Tí àwa àti Ìgbò ayẹ̀ṣẹ̀ bẹ̀ sí gbé pọ̀ ní. Tá ti jọ wà pọ̀, tá ń fẹ́ra wa, tá jọ ń ṣiṣẹ́ pọ̀, a jọ ń lọ sílé ìwé pọ̀, àwa yìí. Nígbà táwa wà léèwé àwa tàwọn Ìgbò ni. Kí ló wá fà táwa gbébọn tá kára wa run? Kí ló fà á tí Boko Haram tán wá dé nígbà tí Ọlọ́run gbà wá lẹ̀ lọ́wọ́ Matasin? Ẹ wo iye èèyàn tí wọ́n ti pa, iye èèyàn tó ti kú láti ara ìbàjẹ́ àwọn Boko Haram ó ju èèyàn tó kú nígbà ogun Biafra lọ. Àwọn nǹkan tó bàjẹ́ nílẹ̀ Ìgbò ní nǹkan tó bàjẹ́ ló concentrate sí. Àwọn tó kú nílẹ̀ Ìgbò ni ikú yẹn pọ̀ sí. Bọ́tí Boko Haram àti Matasin, àwọn nǹkan dúkìá olówó ńlá tó bàjẹ́ ilẹ̀ àwọn Haúsá ni. Àwọn èèyàn tí wọ́n kú láàrin wọn. Kí la ṣe tí ẹ̀san fi wá bá wa? Lẹ́yìn nígbà táwa wà táwa kékeré tá ń ṣe wàásù, ó nígbà tá máa ń ṣe àdúrà fún Israel, fún àwọn ará Palestine tó wà tí Israel ń bájà. Nígbà kan ní Israel ni wọ́n sọ iná sí Al-Aqsa Mosque. Èmi jẹ́ first assistant general secretary all Nigeria Muslim Council. Òun ló metamorphose di Nigeria Supreme Council for Islamic Affairs. Alhaji Adegbite Abdul Latif kọ́lọ̀ kó fọ̀mù kẹ́. He was one of our members. He was representing North Jomo, that's the Western region. Alhaji Augusto LB, he was our president. Later, Alhaji Alias.
nígbà yẹn àwọn Israel ẹ wo ohun tí Israel fi ojú Árábù rí ṣùgbọ́n lénìí tí Israel ló ń bá Árábù jà Árábù ló ń bá Árábù jà ẹ wo Syria ẹ wo Iraq ẹ wo Iran ẹ wo Yemen ẹ rántí ọ̀rọ̀ Yemen wà ní Quran ẹ wo gbogbo orílẹ̀-èdè tó yẹ pé thousands of years not be developed ẹ wọ́n ti destroy ta ló ń destroy wọn Muslim ta ni wọ́n ń pa Muslim ta ló ń pa wọn Muslim kí la ṣe ẹ̀wáyà tí mo kà fún alẹ́ mi darí yìí bẹ́ẹ̀ nìkan bá ṣẹ̀ tí ẹ̀dí ẹ bá dá ẹ lóògùn tó ló fẹ́ fọ́ lẹ́yìn wọ́n ti Ọlọ́run àfáà mi. Lẹ́sìn tó wà ní eléyìí ò sì dáríjì ẹ̀yin èèyàn bí tí mò ń lọ this is a religious matter. Leaders of Islamic religion at the level of Nigeria Supreme Council for Islamic Affairs ẹ̀yin àgbààgbà ẹ sì gbé Quran kẹjọkọ solution sí problem àwọn adẹranjẹ tí wọ́n cross over ó wà ní ẹ̀sìn kò sínú ọgbọ́n tẹ́ fẹ́ dá ẹ tún fẹ́ rẹ́ àwọn kan jẹ ni ẹ fẹ́ create colony sórí ilẹ̀ orílẹ̀ ẹ lè rẹ́ èèyàn jẹ kẹ́ mú jẹ òdodo ní kẹ́ ẹ ṣe kò dẹ̀sẹ̀ tí ò mọ̀ òdodo bá a bá fẹ́ ṣe ló kù bí àwọn kan ò bá ní agbára ọ̀rọ̀ àwọn Árábù tẹ bá kàtàn ànábì kú pẹ̀lú ìbànújẹ́ ni gbogbo tó bá dé Muslim wọ̀ lénìí ó ti bẹ̀rẹ̀ nígbà tó kù díẹ̀ kánọ́bì tó ànábì ti rí àwọn kan ń pè wọ́n ní Sunni àwọn ní 85% àwọn Muslim world àwọn kan shared ṣẹ́gbọ̀ àwọn yẹn ní 15%. It has assumed the position of politics and religion, whereas it was originally and presently political. Lẹ́yìn òjíṣẹ́ lá Muhammad, ànábì ò ní wá sáyé mọ́, òun ní ìgbẹ̀yìn. But òun náà tún wá ní caliph, position yẹn administrative and managerial. Àwọn kan fẹ́ jẹ tó lágbára wà ń bẹ bí tí wàhálà ti dé ni wàhálà náà là ń bá jáde ni ọ̀rọ̀ Ọlọ́run lè púpọ̀ ẹ jẹ́ àpáyà Ọlọ́run tàbá tún dé lọ́la agbára Ọlọ́run a continue ẹ̀yin tí ẹ gbọ́ ẹ sọ fáwọn tí ó gbọ́ I am not a politician but I am a clergy and I have been at it ẹ̀yin jọ̀wọ́ mi 1957 to now is 61 years. If I celebrate, I will celebrate my 61st year. When I preach as a missionary of Islam. I've been at it for 61 years. You need a thing. But money back on alone, but they need peace of mind. That is the only thing to money. You don't need anything, but I have peace of mind. By the grace of God, when we come tomorrow, I want you to be around to listen. My name is Ayo Adeyemi, founder IMO International. Alaji Adeniano, Alaji Ogunlowo. Number me 0802 313 3078. My phone and send message, SMS, my reply. Put it to WhatsApp, my reply. Until tomorrow, Assalamu alaikum. Warahmatullahi wabarakatuh. To every problem, there is a solution. I can never be